Agudede akoko yi iroyin ajo ibalan yi na lo balẹ ni kanin sanfati sodio tv kanin 30 mabi ani mo wo oni ni ojo 24 osu kokanla odun 2024 le to bo si ojo tuside ojo isegun o gbogbo wa la ma segun ta ile ma segun ta odi a ma segun amonise ni afare monise ni ase ni bani daro a ma segun ile ni ni ati oni lara abide mi yusuf na loruko mi ko ipade mi lo ma so pe ko gbohun le mo nipa lelu amalite joba emi lo ma yan bokare yan abara funfun oka abara mi ni jo mi ni jojo gege be ti mo wa ni kan ni sanfati radio tv wi pe a ma gbe yin debe arin ja yin bole ka ja yin beta ka mo so di leta ka te si yin leti ka mo je te ti bi tori tin na fi idi ti aputi loju pona ke ti mo ba ti si gbogbo tin lo ẹ jẹun kú ọrọ nínú ẹgbẹ òṣèlú pdp torí pé tọ wàhálà ìyá soviet nazi àti ìjà àjàkú akátá tí ń wáyé nínú ẹgbẹ òṣèlú olóbìrẹlà pdp ọmọ tí ìdópin kò dẹ bẹẹ ni kò ní ìsinmi o nígbà tí damagumu ó ti sọ fún ìgbìmọ inec wípé tọ ẹ tún ìbò ẹ dìbò ní ìpínlẹ rivers lójúpọnà wípé tọ àwọn pro wiki lawmaker eléyìí tán bá sinmi láìfù bára gómìnà lọ́wọ́lọ́wọ́ ìṣiṣẹ́ láti rìpléèsì wọn gba àwọn ti sáàkì wọn wọn ni damagum tó ti fìgbà kan jẹ́ ọ̀kan gbòógì inú ẹgbẹ́ òṣèlú pdp ìní ń sọ báyìí fún àwọn ìgbìmọ̀ inec tí ń kọ̀ǹdọ̀tì ìbò ìpé tọ ẹ dìbò láti rìpléèsì àwọn tẹ sáàkì ní ìpínlẹ̀ rivers bí bàbá bá kú bàbá náà níkù wọn ni bọ́ba kan bá dẹ̀ wọ ọjà tí ọba kan bá wọ àjà dandan ni kí ọba míì kó dé adé kó dẹ̀ mọ jẹ́ ọba lọ ṣẹ́wà torí wípé ẹnìkan mẹ́kún sọ ẹ ní láǹfààní àti irú òkú kọjá lẹ́yìn ìpínlẹ̀ ẹ̀mọ́ irọ́ o ẹ dìbò kẹ́yìn àwọn ẹlòmíín láti rìpléèsì àwọn lọ́ọ̀mẹ́kà tí pé lóyálìsì ti wíkẹ́ ìyẹn mínísítà fún olúlu nàìjíríà lọ́wọ́lọ́wọ́ rẹ̀ ló jẹ́ pé ni o ìrìn ẹgbẹ́ òṣèlú pdp náà mú wa rìn èkó ọ̀kan gbòógì tá a bá tún sọ̀rọ̀ nípa wípé aláṣẹ àtòlùdarí ìwé ìkàròyìn kátà mọ̀ sí official dele momodu lọ́mọ ti sọ àwọn kíni àpàtẹnu jẹ́wọ́ kan ó ti tú àwọn àṣírí kan wípé ní ọdún méjì sẹ́yìn ní ọdún 2022 nígbà táwọn fẹ́ di ìwà abẹ́lé nínú ẹgbẹ́ òṣèlú pdp gẹ́gẹ́ bí pété ni wọ́n fọkalẹ̀ ní ààrẹ tí ó lọ kojú ẹgbẹ́ òṣèlú míì ní ìbò ọdún 2023 oníṣẹ́lẹ̀ 2022 yìí ó ní 50 million táwọn fi ra fọ́ọ̀mù ní primary election nílé momodu ní sọ́bẹ́ ò ní òun mọ̀ kábàámọ̀ ẹ̀ o kò yẹ kóhun ọtí ẹ wà ń rán àwọn tí ó ra fọ́ọ̀mù ọ̀hún nítorí pé òun kàn wéṣẹ 50 million ni òun ò rí ìbò ẹyọ kan ẹ bá dẹ̀ wúlò tó bá ṣètò ó àtìkù ló jáwé olúborí wíkẹ́ ló tẹ̀lé nígbà táwọn sàràkí nǹkan náà ní ìbò wẹ́wẹ́wẹ́ kan ṣùgbọ́n nílé momodu sọ̀rọ̀ ilẹ̀kùn ó ní ìjẹ́yìn mọ̀ wípé nínú àwọn kandidate táwọn fẹ́ jọ dupò láti jáde primary ni ara wọn kan mọ̀ fún àwọn delegate ní ń pún wọn ní $30,000 àwọn delegate kọ̀ọ̀kan delegate dẹ̀ ń lọ bí 770 kíní kan pé wọ́n dẹ̀ ń gba $30,000 each person ó ní olólùwọ́n ó ṣàánú ní òun kà bámọ̀ o ibẹ̀ náà ti ń bi àtìkù dele momodu wípé ẹ tún fẹ́ jáde gẹ́gẹ́ bí ààrẹ ní ìbò yìí ń bọ̀ 2027 ní bo oníṣubú kíní kan máa ń kọ̀ọ̀yàn lọ́gbọ́n ni àti wípé èyí tó ti ṣẹlẹ̀ sóhun òun ti kọ́gbọ́n òun o ní dele momodu òun ọ̀jáde kankan gẹ́gẹ́ bí ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú pdp òun kẹ torí pé ẹni mọ̀wé ló mọ̀wé àti pé béèyàn bá ní jọ̀bọ̀jọ̀bọ̀ lẹ́yìn ẹ̀yìn ọrùn ẹ̀ ká yìí ti ń bẹ lẹ́yìn ẹ̀fà ó ṣe bẹ́ẹ̀ ojú èje lọ ní apá sẹ́ńtà ibi ibẹ̀ yẹn ìkan gbòógì rèé nínú lọ́ọ̀mẹ́kà nínú ẹgbẹ́ òṣèlú labour party eléyìí tán púpọ̀ ní attah wọn ni attah ni ọ̀rọ̀ ti ń lọ lórí ẹ̀ torí wọn ní awuyewuye àti àhesọ kan lọ pé attah fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú apc ó fẹ́ pò ní lp yẹn labour party ṣùgbọ́n tí wọn ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ àmọ́ ní báyìí wọn ni wọn ti kevin attah níbi tó yẹ kó ti dé fìlà kan fìlà síwájú bọ́lá mẹ́ẹ̀ tinubu yóò fìlà tí bàbá dé tó wù dé lórí agbádà wọn níbẹ̀ làwọn èèyàn ti ń pe ẹ̀rí attah ọ̀dà bíi pé àhesọ àti àhesọ ó ti fẹ́ padà mọ́ ọjọ́ ara wọn o torí pé ó ti ń wo àwòkọ́ṣe ààrẹ bọ́lá mẹ́ẹ̀ tinubu
dey to tun ma wi pe be o ba dola te ba gbo pe ata o di omo egbe oselu APC oni e maji o ya yin lenu iyen ni apa center ibe ibe yen won la inise lowo lorilede Nigeria fawon odo lokunrin lobirin o ma se be o ma tun ti dinku die tori pe ni bayi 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 oni rate inise lowo o tun ti ja wale die loju meju o tun mo si wi pe awon odo tin ri bigba lowerewere ti won de tin ri ata ati epo won tin pon la yen ni omo ka owo won eyi to tun mo wi pe o da bi pe werewere ba ikan ti fe mo fi mu ile die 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 o yi o ku pada se kini yo gbo yo de gba ni apa center igun bi beyen gomina titun ni ipinle edo monday opeburo okan gbogi na awon agbenuso gomina titun ni ipinle edo o ti soro salaye pe ewo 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 aile janita baba mi o de ati pe be eyan ba dake tari o ba dake o gomina to fi po le ni ipinle edo gori obaseki won bale obaje won ti ba many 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 won ti fo ipo ati yo won ti fo mara won won ti da won nkan nu mo nkan kan teriga ri ati yangi baba ti ko po kan to lo oni ni bayi awon tanan lo to wa di isakoso ijoba won ta won de npe awon ajo EFCC pe ati awon ta ese wole gege bi gomina titun na agbenuso gomina ni so be pe a ntana wa di obaseki lowo amo ikankan ti ti o ko foju ona tori pe won ni ninu oko ijoba oko le ijoba ni ipinle edo ni bi 500 edo government vehicle ni won ri mo oko tin lo bi 500 to je ti ijoba ni ipinle edo oni ogbo eleyi gangan ni obaseki o wa salaye atawon owo kokan te pe ninu apo osuwon ijoba kola kanti okan disappear ni gbogbo bi o ti sele ati to bo se fa gbogbo e na ni government obaseki ni o se alaye lapa be yen to nilu eko mo bale si bayi tori pe ori lo yo mo ye ba mi patewo rogediti lo so mo di ajana ku bayi oni direba kan re eleyi ti olohun mo yo te pe koda oni iku re bete o iyen ti ibade ni ti o mo gbe kuru lowo ebo aje ti e ti gba ni yo mo je legbe ile amo oni container kan ni oko trailer kan ni container yen lo se be lo ja àmọ dírẹ́bà tó wa ọkọ ayọ́kẹ́lẹ́ tí kọ́ńtínà ọ̀run jálé ó ní ọmọ ṣe bẹ́ẹ̀ ó yege o kódà nǹkan kò mọ àpá òsì lára ẹ̀ tó dẹ̀ bọ́ta ní lága léyìí làwọn èèyàn fi ń kan sára sí ọ̀hìn dírẹ́bà ọ̀run pé àbí ọlọ́run ọba pé àánú lórí gbà ọ̀pọ̀ òtí ẹ̀ tó báyìí tó pé wọ́n ti ṣe bẹ́ẹ̀ jáde láyè láti pé o wá ṣe wí èyí ọ̀rẹ́ mo jẹ àánú ó túmọ̀ sí pé àdúrà ń bẹ lẹ́yìn ọlọ́run ọba nífẹ̀ẹ́ rẹ o ìfẹ́ ọlọ́run ọba ń bẹ pẹ̀lú rẹ wámú wámú gẹ́gẹ́ bí wọ́n ti ń sọ ní apá ibẹ̀ yẹn wọ́n ní tẹ́ńsán burúkú rẹ ní ìpínlẹ̀ abia níbi tí àwọn ọmọ ológun orílẹ̀ ẹlẹ̀ níbi wọ́n pàgọ́ sí tán ni àwọn agbébọn kan wá káwọn mọ́bẹ̀ ṣùgbọ́n wọ́n ní ọ̀tọ̀ ní táwọn agbébọn yẹn rò ń gbà wọ́n dé ọ̀tọ̀ ní tábà o àwọn ti rò pé káwọn kan kámpù wọn lójijì mọ́bẹ̀ àmọ́ àwọn ọmọ ológun ìpínlẹ̀ abia yìí àwọn náà ò sàn wọ́n ní ìjàjàpọ̀ akátá ni nígbà tán kojú apín níbo ẹ̀yìn kẹ̀ ẹ ní wo táwọn láwọn agbébọn náà ni ṣéṣeṣe ń fi ìmọ̀ ní ọ̀dà àwo wà nígbà aláàbọ̀ lọ́wọ́ yín gbogbo ẹ̀ ṣàdìbọ̀ lọ́ọ̀yà mi wúdè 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 ọ padà ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ kínní ìpínlẹ̀ abia láàrin àwọn ọmọ ogun lẹ́lẹ̀ àti àwọn agbébọn tí wọn mọ̀ pé téèyàn mọ̀ àwọn no gọ́ọ̀mẹ̀ tí wọ́n dẹ̀ fi ìjàjàpọ̀ akátá níbibẹ̀ tí wọ́n fi léde lápá ibẹ̀ yẹn ẹ jẹ mọ tún sọ fún yín báyìí pé ààrẹ bọlá mẹ tinubu ààrẹ orílẹèdè nàìjíríà bàbá tún ti sọrọ báyìí kódà ọrọ rẹ o ni ààrẹ ní ẹ wò ó lórí sọbsidi táwọn yọ àwọn mọ sífù owó torí pé kálukú ń pariwo àwọn yáwó lọtọ àwọn yáwó ló sì nà èyí ṣe pé àwọn náà lówó ńlẹ àbí sórí sọbsidi pé kò tiẹ yọ nǹkan kan ó yọ kò tó ni ǹjẹ èlò ló yọ ni ààrẹ nítọ owó táwọn sífù lórí pé sọbsidi táwọn kìnnìkàkìnnì ń lọ bí $20 billion ń làwọn sífù lórí sọbsidi táwọn rí mọ́ọ̀fù onítẹ̀yìn bá jẹ́ sí náírà ń lọ bí ₦33.76 trillion ló túmọ̀ sí wípé kìí ṣe pé àwọn náà jàjẹ́ táàbí ẹ gbogbo iṣẹ́ táwọn ń ṣe ò lérè ṣùgbọ́n kò tó nǹkan kan kí ni àwọn fẹ́ fi gbogbo eléyìí ṣe ló fi jẹ́ pé àwọn ń yá owó lọ́tàn àwọn ń yá owó lọ́sì
subsidy down only move till we can bobo. Oh, I want to woo. I want to woo. I want to woo. A major tarawa. Is a poo your cotone and la mopping ya. Oh, we'll see a gabar. It's some bay and a bola met in a boo. You ring a jar by leo need you by love to your name away, Mashua. You pay. Kodun kopo kopo olohun oba nikan ni ju gbon feda bo ba je eyan ni yo ti ma so pe wo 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 awe ba mu nkan mi mo fe lo sugbon ori ofe olohun oba indo fi je pona to mi ba wonu agbon eda kan o le salaye niyan enikan ni sanvatrice bi wa ni oke tente tabili ta de ni ku nbe ni igba ko kan oruko mi o yi pada bide mi yusuf na ni mi lo mo so poro gbogbo un le omo ni po alelu oma le tejo bo mo yan bo ka re yan bara fun o ka bara mi jo kin to lo e ba nlo sori YouTube e kan te sanvatis lori YouTube yin be ba ti te yin le ja si e subscribe like e share e comment ka jo ro polepo ka jo se kini ka jo komo lubo ni apa bibe odabo mo ja ajia alasia to lu dadi sanvatis radio tv ni lo UK island koyara odi bakana.